Rabbi tagamadao birahama Imamole adili ahamadana le badawi Imamole adili ahamadana le badawi Ya Rabbi tagamadao birahama Imamole adili ahamadana le badawi Imamole Alaika ya mahabubu koliba Abale emurane ahamadana le badawi Abale emurane ahamadana le badawi Minash shaitanir rajim Bismillahirrahmanirrahim Alhamdulillahi rabbil alamin Arrahmanirrahim Maliki yawmiddin Iyaka na'budu wa iyaka nasta'in اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره وامتداره العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين فتعالى الله الملك الحق فلا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما يين يا دلانا تي عبدو الله فتعالى الله يغنفون الله ونكادو بوايلو الملك الحق on to se pon lobo ododo oba ti obukata nkankan o to semi oba ti ko bukata iran lowo enikankan o to dadu fun rara re oba ti o ri gbogbo nkan ti o si nkankan to ri ohun oba ti o ni ohun pamo olohun pamo gan awon bi lo afa o ni wal awwalu wal akhir waz zahir والباطن وهو بكل شيء عليم هو الاول ولو با كوكو والاخر ولو با غبي والظاهر ولو با تي يوهان والباطن هو سي لو با تو پاما بو لو سي لو ريبا هو با لو لو با غبي يو با كوكو ها اي سي تو وا تو سو كون لو ها اون لو پاما اوا فا وا ني ظهوره خفاؤه iyan to lohun pupo na ni gba won re iyan to ha ju oni gba mo olohun ola ko ti han pupo yo pa mo apoju en tin so yi ki eyan o ko ile kini no bu haya ko to bi gan e wa wole wa e wole bo wa e ba lenu ona to gbe ba lo e wa ni baba inile nko o le mi na ni emi le so fun ori re o pe o serious mo ni baba to nile nko iwo to n guide ile to mu ba lo wa ni wo ni ori re o pe a fi ta wole lo ta ba tun wa wole ni se haran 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 o ti sa lo gbe mole o ti lo de kene ta wa kuku mo fi dana o ti de mora ke le n fe sa o sa re gbe omi sinu tire o gbe mineral sinu tire o gbo je sinu tire o sa re pe fun o gbe kale eh ki n to ma ke to ma mo to gbe wa baba ile mo ko fe ri na emi na ni ah wo yo wona ma to se ri bi tele ni bi te kan ori be guard le kan o lo ni bo tun de hin nisin bo tun ri wona to lo ni mi guard na lo lo gbe ban le to tun gbe wu kenu ko run o to tun bo nje fun owo sun oni mo fe wo yara mo fe sun ki baba ile ide so mo mi mo dada emi lo re timo timo mo fe sun o sa lo bo ewu te fi dan lo po le o tun mu mofa o nu le o te bedi o na to ni cleaner nu le ah
dakun nbere baba ile iwo mo wo ti o ni access si ko wo yara o le mo baba ile da emi na ni eni kan soso to gbe ba lohun o na lo wole to wewu kuku o na lo wole to tun gbe mo fa lo bi cleaner bo le fe pe dola to ba lo ni baba ile e ni gba lai lai o se wa je baba ile eni kan nu won to ba le lo ni baba ile wa lai ni gba nkan si n gbe nkan change aso n si tun wo mi yo si change aso yo wo mi yo change aso yo wo mi zuhuruhu ko je pe oro tin so olorun ni mu mi so oro tin gbo olorun ni mu mi gbo ina tin oju mi tin ri olorun tin ma ri na o je tin je olorun ni ma le je igbe tin ya olorun ni ke le ma ya awon ri fin awon ri fin zuhuruhu iha ju olorun khifauhu na ni pipa ma re to ba lo lo ha ju o si lo n pa mọju bo ti ri ge lenu olorun ni fata'ala allah mi ma giga ni fun olorun almulkul haq ohun to n je oba ododo ni fun olorun almulkul haq ohun to n je oba ododo fala ta'jal bil qur'an iwo re mi mo kaju pelu kika qur'an ati solana ati pitarin lana min qabl an yukida ilayka wahyu siwaju ka to so fun o pe koka nto kan ma se ni pe o nigba ti mo ori so pe wa ko rabbi zidni ilma olorun salekun ma fun mi en ti o le ka pe apa tele o de en ti nka ngba to ya o di en ti nka ti ko gba pe mo wa ko rabbi zidni ilma anfani ki eyan lo ko nkan lo dun yan se ri wi pe anabi toka sallallahu alaihi wasallam lai direti jibrilu olorun ni wa innaka latulaqa alquran min ladun hakimin khabir la todolon tara ni wo muhammadu ni gba quran sallallahu alaihi wasallam ti a ba fe mo pe o to quran gba lai si pe nikan wa lala fun wa tolorun ta lu fun ni hadithul qudsi o so o laye kan wa asiko kan wa to se pe mi atolorun ta nba njo nbara wa soro ko si bi malaika aye na aye gba malaika kan pelu olorun malakum muqarrabun aw nabiyyun mursalun pe enikan wa lo ni malaika to nsun olorun oun fe gbo temi olorun to nso ni pa malaika ka o ka ko le gbo enikan wa lo nlo ti anabi kan to njo jise oun fe mo temi olorun jo so ko si eni to be nu gba awon anabi olorun emi olorun la jo wa ngba na a ma nfa ni ki eyin o lo keun bi kan wa ta nabi gba sallallahu alaihi wasallam lo jibrilu an sabi gba lo wa nabi awon ti won tele won sabi gba sabi lo tan awon na pe ni tabi'un atabi'un won gba lo won sabi awon tan tele won tabi'un ati won wa leyin sabi won na pe ni tabi'u tabi'in awon leyin na gba lodo awon tabi'un arkunla awon leyin na gba lodo awon tabi'un en je wi pe awon ni won ni ojulowo kewu ba ti won gba lo wa ara wan to fi doni eni to ba wa ni ohun o ni gba keu lodo eyan odo tira bodo computer odo net lo won o ti gba albarka talaka awon afani yo si kuro lara re talaki albarka talaki khairu talaki sa'adat talaki yo si kuro lara re itimo re ni pe olorun wala afani jo da fun mi tàbí ká fàárẹ̀ kéjú kó tiẹ̀ mọ́ wíwá ká fàárẹ̀ ó ti pé ọlọ́run dákú gbogbo ọmọ tó bá kọ́ kéjú dá fún un kò tiẹ̀ tí wọn ò tiẹ̀ tí bí òun rárá gbogbo ọmọ tó bá kọ́ kéjú ọlọ́run tó dá fún wọn ó wá wọn wá bí òun ó dàgbà ọlọ́run kí ọlọ́run àfà àti tíṣà àdúrà ti pẹ́ ṣe mọ̀ pé kò láń dà mú lọ títí tí ó fi dá fún un ṣùgbọ́n kéyìn ó tó sí kọ̀ǹpútà wẹ́ẹ́ báyìí kó tó mọ ohun tí wò ta ni kọ̀ǹpútà ti kọ́kọ́ ṣàdúrà fún un pé yóò dá fún ọtọ́ gọ́gù tani gọ́gù ti sọ pé ọlọ́run gbogbo ẹni tí ó bá máa gọ́gù lọ́dọ̀ mi tí ó bá máa wò mí báyìí ọlọ́run tí ó dáa fún ta ló ti ṣe bẹ́ẹ̀ kò sí àpèjúwe tọ̀dọ̀ wa ní tinú tíra lèyàn ṣe rí èdè ewúrẹ́ ti máa bẹ́ẹ̀ ni gala àti su onú gbó máa bá ìgala àti su bákan náà ni wọn musu dẹ́ ń wo musu gbó ń bẹ ẹ̀hánná musu ògbó tẹ́ ẹ bá pa ògbó tẹ́ ẹ bá ka pọ́ ẹ bá pa musu tẹba gbé tira wọn tẹba ní musu da ogbó da ẹnìkan kan wọn ní dáàmú ogbó àti musu bá kan náà ni wọn ṣe eré ọlọ́gẹ̀dẹ̀ oní wọn ń pè ní ẹ̀ta tẹba pa ọlọ́gẹ̀dẹ̀ tẹba pa ajá kalẹ̀
iya to ologede ataja kan ni pe I marun tan ba si yo ise tadi e bi ti mo fi joko ni marun tan ba ti yo ise tadi re on tan mo fi sogun asimam tan ba ti fa yo bayi ko ni run mo e gbe ajaka le gbe kale ko si yato sugbon yen ba deku le meun to ba ri isu o tin lo to ba da e mobo to ba gbe korun gugu ala mo wo tele lona ma se bayi kai okunrin meta nu action man se mo be dede be su we ti ga to tan ipa n be wure ba ga to be te en wa lo to wa ku ewure ni ibo wa gbe korun gugu ala yo kun mo ti abi o ni da mo ni ah ewure lewure ah me ni o ni o ah re ni o ni ri ah o le ni o eren leran lo pa tinu ogbo eren leran lo na amọ ngba ti o loga iya lo gba lo jeun iya ileni tin case iya ni guardian lo je ohun ko si n tewure ile fi se ori ti gala na gbe o fi se iya to keyin o lafanu en ti o ba ti lafa yo ma si se ko wa sen ti o fa lewu pe ma boa mo gboro gbo yi pelu mi pe omo ke o mi ni se bayi ko lafa te ba re nikan to mura kankan ti san di en pelu wa fa ewu dada bo yo kan lo ko mi tin ka qur'an ni gbogbo yo gbota net ni yo mo wa si se gba bi net ti le wo ni la kai to bi computer ti le wo ni la kai to ko to teyan te ba so pe 2+2 to ba ni 3 ni ti computer ba ni 4 ni se bi computer lo jare to ti be computer ni la kai to mi te ba ni 2+2 + 2 = 4 ti computer ba ni 5 ki awon eyan to gba pe mi wo je mo jare yo pe computer ah ti computer ti so pe 5 ni 5 na ni o ma diyan ngba ba wa do lori fa ta bi computer mi wa mo pe awori computer eleyi ti o ti daru nlo fa to bi so ba eh ori re ti daru ama ngba te mi nso won oni gba mi bo computer wo ko won ti mu e se to fi ri ba won to lo n fowo se o lagbara o lalbaraka ju te yen fowo se te ba wa wo computer e wa ri pe ti computer ba fe soro afi ke yen o dasi e so computer te ndasi ti mi so tin so yi se ti ri pe opolo yan nlo opolo computer eni to se bolon se ni kokore opolo re pe to be lo opolo computer pe to hun itu mama awon kan be lati bi ogoji odun sisin a professor awon kan be lati bi ogorun odun sisin professor awon kan be lati juba lo tan je professor ka mo latori awon doctor awon medical doctor a professor tan wo yan ngba tan gba doctor tan ka gba doctor an kun la ko si won mo se abe si won ba se abe ah si ni professor ni won ngba tan kan de won gbe se abe de a ma la inu eyan wo a si ma ti pada ko si ni won gbe yan de won o pe e mu we wa e mu wo e tan pe professor tele mu we yan e si professor ma professor na se ni won o se be gba tan mi to de ni se won ni e tin da mo ju e ni ma la inu te ba fe so pressure ko ni di ke la inu e ka ki machine gan be ta ka ki bon pon yo kan ma wa tin se lo ni yo si mu jade laila awon na to de awon ti won ti lo wa pe won se professor ntin je manu nti o le tan lai lai ni ma tala ki gboro ma wa ni ama mo duo soju kana awa ti debi ka bayi o debi pa oro mo ri ba eyan ma ko brikila doju ami eyan ma ko makaniki doju ami eyan ma ko parameter doju ami ima ko ti ko doju ami te ba ti ba je ma ki o akota fi kun nda tegun so ati ibitan do ni onjo ti ma ba pari njo ti nta nabi adam ka fa malaika tanu ayi se tan ti u pare mu na wala ko da ayi ya ila adam mi on ko lu fa nasi alam najid lahu azma wala ko da ayi na ila adam mi ka ila adam mi qabli fa nasi alam najid lahu azma wala ne wala ko da ayi na ila adam ati sadu gelu adam imela de ndo lon si pelu adam olon ni wo adam iskuna ta wa zawt kal janna fa kula min ya ragadan fala taqraba hadhihi shajarati fatakuna min al zalimin olon ni wo adam
ati wa ati yawo re mo ti ni ki amaleka o fori kale fun mo si ni ko mo ti dan ewo o ti pass ju amaleka lo ngba to wa ri bayi e ma ti gbogbo to ba wu yen ma jenu aljanna nu gbogbo eso wala takaraba hadi shajara igi e gboro je fatakuna min azalimin kai meju ma ma benu alabu si o fanasiya anabi adam babu fala qad ayna ila adam kini gbagbe to gbagbe shetanu lo ba o so mo pe ngba ti shetanu ota olorun ni olori ibu ni kese malaika aljannu ni eze malaika ni shetanu aljannu ni oni wa idhi kulna lil malaikati isjudu li adama fasajadu illa iblisa kana min aljinni fawasaka an amri rabbi fala tattakhizuna wa dhurriyatahu awliya min duni bi'sa lizalimina badala afatattakhizuna wa dhurriyatahu awliya min duni bi'sa lizalimina badala ọlọ́run ni esu esi malaika ni kẹ́ẹ̀nà mílẹ̀ jin alìjẹ̀nù ni bàbá ńlá àwọn èèyàn ádámù bàbá ńlá àwọn alìjẹ̀nù ìbílísù ṣẹ̀tàn ọlọ́run ni a ti gbé àdéhùn pẹ̀lú ádámà ńgbà tí ọlọ́run dá ádámà tán tí ọlọ́run kọ́ lọ́ máa gbé inú ọgbà àdẹ́ra ńgbà tí ó ti ṣẹ́bi ilé ṣẹ̀tàn ṣẹ̀tàn kò sí inú alìjẹ̀nù kò sọ pé tó fẹ́ dá tó fi fẹ́ rí anabi adam tán kátàǹgà ń bẹ lálàfo wọn àti anabi adam bẹnu alìjánà ò ń bẹ lẹ́yìn alìjánà ti ń dààmú ọlọ́run ní ìwà adam ìwà tìyàwó rẹ̀ látàkàràbà àti ìṣàjára ẹ gbọ́dọ̀ débi igi méjì yìí o igi kéńjẹ́ ọ̀kan yóò hẹ́mí léjì pàtàkì ònà mìíràn sọ àlè mìíràn kẹ́ máa da alábòsí gbogbo ẹni tí ó bá sàdín tí ò bá mọṣẹ alábòsí inú lọ́lọ́run fi ní kó máa da alábòsí àtijọ́ ládé wọ́n sì jọ bẹ́ẹ̀ èso wá wò wípé kí ló ò fi ní dèèyàn ẹ̀yẹ́ lọ́dọ̀ ọlọ́run ó ti dèèyàn ẹ̀yẹ́ kò yẹ kó wọn tó dèèyàn ẹ̀yẹ́ lọ́dẹ̀ ọ̀dẹ̀ẹ̀dá ọlọ́run òun ti lérí fún àmàlẹ́kà pé gbogbo tí ó bá gbàgbọ́ fún ó hàn níbi adamu lè mọ̀ kí wọ́n rí nǹkan sọ dèèyàn ẹ̀yẹ́ kátàǹgà lọ́run fi sáàrin àwọn yìí ó wá lọ bá ejò àsàrà ṣẹ̀tọ́n ó lọ bá ejò ó lọ wọ ejò mo fẹ́ bí wọn sẹ́kàn ó ní hàn án kí n lọ rí sí ọkùnrin tí olóòní ká máa tẹríba fún yìí ó ní kí n ló kà mí pẹ̀lú rẹ sí ọlọ́run pé mi ń gbà tí ó ní àwọn àtẹríba ni ó ní àwọn àkójọ jẹ́ pé olúwa èmi ejò yóò wá pè mí máa tẹríba fún rẹ yìí kọ́ra mo bá rí ń sàpà lànà bíbí ní sọlọ́láhùn aláyé ọ̀sẹ́lẹ̀ èyí á máa sin adìẹ ìyẹn a máa sin ewúrẹ ìyẹn a máa sàgùtàn mùsùlùmí ìyẹn a máa sin bẹẹ bá kápá bẹẹ ìyẹn lè sin ẹkùn àmọ ejò ẹ má sin ejò òtúlù àyà gbogbo bí ẹ bá ti rí ìjòlá yẹ pa ni sọgí ruha wákẹbí ruha kékeré lè rí ni àbí ní ńlá ni bẹẹ bá ti rí ìjò ẹ pa olórí ibú lejò ejò ọ ní ṣẹtàn lọba lọba ní kò lè tó bá wọn ọgbọ ọ lọ fẹ ká dá ó ní ìwà ó wọ lára gánà lára fẹ́ǹsì àjẹ́nà ẹ̀ ọwọ́ ó ti ga àjùkọ́ sẹ́ni ó lé rigun àmọ́ ìwò fàyà wọ ọgbẹ́ mi lọ́wọ́ oníbo níwà gbé ọ sí níbo ọtí tóbi tóyì ìwọ ètò ọba abánikọ́ akọ́ yí po àjẹ́nà ẹ̀ ká ọ̀fẹ́ ká bọ́ ọtí tóbi tóyì ọ́ ju ohun rẹ̀ lẹ́jẹ́ mi okó sí tá a bá ti wá wọnú ọgbà àdẹ́ra tán ju èmi lẹ́mbẹ̀ nítorí wọ́n wọ ọmọ lọ́ọ́ ti kásí báwọn níbẹ̀ kí ó lọ́ọ́ àfihàn oní ìní nǹkan kan ti ń fún ọ kí ó lọ́ọ́ rí tí mo ní ní ìyá ti ń jẹ mí ní ọlọ́run ti pọ̀jù òsì rẹ̀ a máa ń tá a sì ni pé nítọ́ ọlọ́run fẹ́ràn níjì òṣèṣe ádámà tọ́ ọlọ́run níjì ó dọ̀gá wọn èmi náà ti òṣèṣe ọtí gbogbo rẹ̀ báyìí ló ń fara wọn ó wá kó sí mú ejò ejò wá wọ́wọ́ àgbàlá àjánà ó débẹ̀ tán ó wá fọṣẹ̀ tán kalẹ̀ sẹ́yìn pé àjẹ̀nú gbogbo bá ti wọ ní wọn síra wọn bó bá wo lè wá láwọ àrùgbó bó bá wo lè wá láwọ èèyàn bó wo lè wá torí pé àjẹ̀nú àtàwọn èèyàn ìyàtọ̀ wa pẹ̀lú wọn ni wípé àwọn ò lo ara bíi tiwa àwa ń lo ara ẹ ti máa ń lo ara bá ti ń lo yìí yóò tètè máa kú
torí ń jẹun ń mu nínú tí ń jẹun ìdọ̀tí ó wà ń bẹ̀ nínú tí ń jẹun èyí tó dá wà ń bẹ̀ nínú tí ń jẹun èyí tí ó jẹ́ bí wọ yíwà ń bẹ̀ kò ní mọ̀ omi ń bẹ tí ó mọ̀ tí ó pé a ti ṣe kò ní ṣe nǹkan irọ́ ni wá pẹ́ padà ṣe nǹkan ẹ̀mí kì í sì kú ara ní máa kú tó bá ti di pé ibi tẹ́mi wà ń ti lẹ kò lágbára àti máa wu ẹ̀mí nǹkan mọ́ ọlọ́run kan yu ẹ̀mí ni yóò sì lọ fi pamọ́ tọjọ́ pé ní àlìkìyà mọ́ bíyà ni yóò bá jẹ ni yóò lọ máa jẹ bí gbádùn náà ni yóò lọ máa gbádùn ẹ lọ bu ara mọ́lẹ̀ tó bá di inú sáré àdẹ́mi padà sí lára torí kò ní lè sọ̀rọ̀ àfi pẹ̀lú ẹ̀mí àmọ́ àmọ́ àlùjánú wọn máa fò kiri ó kàn fò ni ó kàn wá ìsinsin ara arúgbó kan ó kàn kó sí tó bá bọ́ lọ́wọ́ bá nàbí ádámù aleṣọláṣọ ọ̀sẹ̀dá ìwọ ádámù ọ níhe mo ní mọ̀nàkà ni mo fẹ́ fún ọ ó lé mi ò ní èmi ò ní ìwọjọ́ sí ikọ̀ yìí ó lọ dá mi mọ̀ òde wá ń se mi ìwọjọ́ sí ìtọ́lọ̀ ní kọ́kúnlẹ̀ tọ́lọ̀ ní kọ́kúnlẹ̀ olórí ibu ni ó kúrò lọ́dọ̀ mi ó wà lé àmọ́ nǹkan kan bẹ tí a kàn áyà náà níwájú tẹ́sù ṣe tó ṣe pé wá sí pàwọ́ náà bá ní àáfẹ́ẹ́ fira lẹ̀ fún ọlọ́run wà lọ́kọ́dá àìdínà ìlà ádám agbé àdéhùn pẹ̀lú ádám kó mọ́ jésù mẹ́kábìlì síwájú kó tó dìpọ̀ jẹ́ yìí kó tó dìpẹ́ ìyẹn ọmọ rẹ dáyé fanasíà anábì ádám gbàgbé ọlọ́run sọ pé fa àbá ìyàtọ̀ ádám àti ṣètọ́nù ọlọ́run ẹ̀wà ẹ̀sùn kún nálẹ́ ìmọ̀lá káàkiri sí ìdúró ádám fún sájọ́dú ilá ìbìlísà àbá mo ní kí gbogbo àwọn èèyàn pátá ó tẹríba fún ádámà èsù nìkan ló kọ̀ tí ó tẹríba ó kọ̀ ó sórí kankan kò sọ pé ádámà sórí kankan ó jèso ó ní fanasíà ó gbàgbé sọ pé yàtọ̀ wà láàrin àmẹ́dẹ́jì ẹni téèyàn gbàgbé sí àti téèyàn máa mọ̀ pé mo ṣe kò sí ń tọ́ sí ó yàtọ̀ síra wọn. ní àsìkò gbáhùn ọlọ́run ti ṣàdéhùn pé tẹ bá gbàgbé nǹkan tẹ bá gbàgbé sí nǹkan ní fi ẹjọ́ rẹ̀ bí ọlọ́run ní fanasí ẹ gbàgbé wà lámúnà jíde àwọn àzìmọ́ ààrí fún ádámà ẹni tó lè de àmúrí ẹ̀mí ádámà ò yí lẹ́mí lámúnà jíde àwọn àzìmọ́ kò lókun ẹ̀mí dáadáa kò lè di ẹ̀mí rẹ̀ ní àmúrí kò lè yarí fún èṣù azimo àdìsí kan túmọ̀ azimo yìí ó ní láàyè àti àdàkùn láyé àkùsà àdúkùn àbúláwò fàyà àti àbí ìzìmọ́tìlà àtọ́bì aláàzọ́rì yìí ó ní kẹ́nìkọ̀ọ̀kan yóò mú okun rẹ̀ lọ́wọ́ fàyà àti ìbí ìzìmọ́tìlà àtọ́bì kó wá lọ wá àgbókun igi ìdí igi gẹ́gẹ́ bí abá ti ní ádámù òde ìtumọ̀ pé láwọn náà jíjí làwọn àzìmọ́ náà tá a bá sẹ́ ìsẹ́pẹ́ igi àáfòkùn dí àásò tí ó le kún bọ àmọ́ mi jẹgẹjẹgẹ àásò tí ó le gan tó ṣe pé a bá gbé lórí tá a bá fọ́ kún ó ṣe déédé tá a bá gbé lórí tá a fọ́ sí ta pa tètè ó ṣe déédé ìzìmùnù pé ádámù ẹ̀mí rẹ̀ ṣe jẹgẹjẹgẹ ìsúrí imú láwọn náà jíjí làwọn àzìmọ́ ẹlẹ́ẹ̀kejì àwọn kan ń bẹ tí wọn jẹ ọgá nínú àwọn òtísí ọlọrun àwọn márùn àwọn olè làásìmù lámìnà títí làwọ àzìmá kò lè sínú wọn torí pé ó dé ìdí ẹmí rẹ lámìnà dáadáa iṣẹ tó sì ṣe pọ ó yẹ kó wà mẹ torí ní òtísí ọlọrun tó ṣiṣẹ tààrà tó fẹẹ ṣiṣẹ bí lábẹ ádámà wa aleṣọ láti ọsẹlá ìgbà tó ń dáyé kò sí ẹni tó máa ń pa ọlọrun gbogbo àwọn òjíṣẹ́ yòókù wọn ń dé wọn bórí gbàgbé ẹni báyìí ti jíṣẹ́ wọn gbé lórí iṣẹ́ tí ń tàn ti jẹ́ ni òun dé ẹni kankan ò ti jíṣẹ́ kalẹ̀ òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ti jẹ́ ó bí ìbejì nígbà ogun ọmọ rẹ sí 14 ó sì bídò wẹ̀yọ̀ kan ó sì 41 anábì ádám aleṣọ láti wàṣẹlá ó ní ìyàtọ̀ ọkùnrin àtòbìnrin ìyàtọ̀ ọkùnrin àtòbìnrin nù ìyàwó rẹ ó bímọ 40 tóbìnrin báyìí bímọ 15 ní ìsìn gbogbo àwọn ará ilé rẹ ń wọ̀fà lẹ́wù sọ ara rẹ o ọ gbádùn ni ọ ṣe kìnní kan ni ọ ṣe kìnní kan ni àkàn bẹ tó bá ti bímọ tó bá ti pé 12 báwọn sọ lẹnu ìyá dọ́sìn ni wọn ò fúnkọ ọmọ rẹ kankan pé mọ ìyá dọ́sìn ni ó sọ lẹnu èsì tó fi lè bímọ 40 tó wá bídò kàtìdúró 41 èsì ti fẹ́ pa ara rẹ fi ká bẹ
ewa nabi isa alayhi salatu wasalam ya tie on ori okunrin to fi ba nabi isa lo bi je pe ta nabi isa ba debi kan tan ga ba ti hale mo on lo ni nkan re mi ba ti hale mo ke kini mi lo mu yo pe olohun mo ni suru se ti ero pe oni oni gba le ba no bi weli to ni mo ba gba oni ti otun ye ko ti osisi bọlọ ti de ohun ko si ato okunrin lara re ato obirin nikan ni o ro po ko si ninu ofun ya nabi isa pe beyin ba se baye lo jagun ko si ninu ofun olohun ran logun ja ma petu na ni ma petu na lo tin wo lo fi agbelebu lo ko nabi ba so na kan ma ama ya yawa nabi adam alayhi salatu wasalam yawa hawa ara okunrin nikan lọlọrun ti da ko si ato obirin lara re nlu ti en na to fi leju kayo bi mo goji ko si mo ko se npa ko ba gba se pe yo kokan kokan na lo bi nipa ogun kayo bi mo ogun yo mo bi ara re ko si o wa bi ogoji ba si tun ta piri awon ma nabi adam ogoji alayhi salatu wasalam ogoji ni won latara ogoji ni gbogbo aye le fori nigeria cameroon togo lo menkankan gbogbo ile aye olorun ni ya ayu anas taku rabbakum allazi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan katira wa nisa bokorin ti po tolu laye loni omo adam ni won bokorin ti po tolu ni omo adam ni mo ni won bi o ba ti po tolu laye loni gugu wa ko lomo aruduwa bawusa ti po tolu laye loni gugu won ko ni baya jida bi mo ti po tolu laye loni awon na awon yeso kan àmọ́ kò sí ẹ̀dá ọlọ́run tí ń jẹ́ èèyàn tó lè náwó báyìí pé mi sọ ọmọ àlẹ́bí ádámà ádámà lónìí gbogbo wa bá ti pọ̀ tó látara ẹnìkan ọlọ́run ni wàhálà mọ́lá jìdíláwó àzìmá ádámù bó ti gbìyànjú tó àti sínú olú làázìmù torí pé ó gbàgbé kò máa mọ́ àmọ́ gbàgbé òun náà láti bí i náà. وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى. Ní àná, a ní ẹni tó dáa jù láyé nínú èèyàn, ọlọ́run fi Qur'an ràn, sallallahu alayhi wa sallam. Ìwé tó wá dáa jù láyé, ọlọ́run fi ràn ọkùnrin ọ̀hún, ó náà ní jẹ́ Qur'an. Ọkùnrin ọ̀hún ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìlú tó wá dáa jù láyé ìlú ọ̀hún lọ́lọ́run ti sọ Qur'an kalẹ̀ òun náà ni Makka tó jẹ́lu ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Oṣù tó dáa tààrà lọ́lọ́run sọ Qur'an kalẹ̀ òun náà ló su Ramadan. Àwọn ẹ̀rí náà ni Mubọ̀yì. Ó ní wàyẹ́dẹ́ kúnná lè mọ̀lá ìka ti jùlù lè Adam fọ̀sájàdú ilá ìbìlísà àbá. A sọ pé èdè tó dáa jù láyé lọ́lọ́run ní kí Qur'an ló máa sọ èdè Lárúbáwá. Ìdí tó fi dáa jù asọ́lánì. Alukur'an ni ìwé tó wá dáa kọjá àlà ni ìwé tó ju gbogbo òwe ayé lọ ni. Tó bá sọ̀rọ̀ gbọ́ọ́rọ́ tó dáa lẹ̀ lọ yóò tún wá mú kókó inú ọ̀rọ̀ yóò mú wá yóò sọ mọ́ láìsí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ Ádámù àti Ìbìlísù yìí ó ti wá sọ mọ́ láìsí rẹ̀ láìmọye ìgbà. Lákọ̀ọ́kọ́ ó ní wàá yẹ́dẹ́ kúnná lílùmọ̀ aláìka ti jùdú ilẹ̀ Ádámù fọ̀sájàdú ilá Ìbìlísà àbá wọ́stàk bára wà káyà nàmíyàn kẹfìrí. Tẹ́tìrìbà àbá wọ́stàk bára wà káyà nàmíyàn kẹfìrí. Ó sọ pé ìtumọ̀ rẹ̀ pé pípé rẹ̀ lẹ́nu náà pé ń bọ̀ wá débi ó ní wàyẹ́dẹ́ kúnná lílùmọ̀ aláìka ti jùdú ilẹ̀ Ádámù fọ̀sájàdú ilá Ìbìlísà àbá ibi tó ti dúnú. Ìtumọ̀ rẹ̀ pé àmọ́ pípé lẹ́nu rẹ̀ kò pé kò sí ń ta fẹ́ fi pípé lẹ́nu pé ṣe mọ́ ńgbà tí ń tàwí tó bá ti yé wa. Wá ń bì í àti wá ìwọ́dà wá èwo ni òwúlò ìwọ́dà wá máa bọ̀ náà ni wá ń bì í máa bọ̀ náà ni wá ṣe mọ̀ pé ìwọ́dà wá ó gùn ju wá ń bì í lọ wá ń bì í náà gùn ju wá lọ gbogbo èwo la lò tí ó ṣàǹfààní èwo ló dín àǹfààní rẹ kù tó bá ti pé wá náà la wí ni tá a fi ìwọ́dà kún tá a fẹ́ lò pẹ̀lú ìwọ́dà tá a bá fi kún yóò ṣẹlẹ̀ tá a fi bá a bá fi ń bì í náà kún tá a fẹ́ lò pẹ̀lú ń bì í tá a bá fi kún yóò ṣẹlẹ̀.
nibikan olohun o ti fi abakun akoko ta koka o ne wa yadukunna lil malaika ngba ta so fun malaika isjudu li adam ko e forikale fun adama fasajadu won forikale illa iblisa isunikan ni o forikale aba o yari wastagbara o si gberaga wa kana min al kafiri o si mbenu kafiri tokanu amanihi wa yadukunna lil malaika ngba ta so fun malaika bi pe isjudu li adam e forikale fun adama fasajadu ugbo forikale illa iblisa afesunika aba oyari ko so pe o si gberaga o wa no kafiri e to ba yari fo olohun kin lo seun be ba yari fun boda re se pe gberaga nu be ba wa yari fo olohun e gbera o be gberaga nu te ba wa je gberaga so olohun kinu kafiri ko ni di ko fi kun ni nibo mi no kafiri o ne wa yadukunna lil malaikati sujudu li adam fasajadu illa iblisa akana min al jinni huwa win kankan ma oni o tun ge kuru ju seyin lo ngba ta ni ka malaika fori kale fun adama gbogbo fori kale pata illa iblisa isunikan ni o fori kale ko so pe aba bolo ba pase fun yan ti o ba se kin lo seun o so ri kankan ni o si gbera ga ni mana nti Quran fi ju gbogbo we aye lo oto ni tolorun ni ko wa so fun wa to ba wa so fun wa ta yo tun wa ko aba ati ma da la won ba ati ma moro so ko si we to si be iwe ta nkan le iwe ko aba ati ma woro so ni iwe literature abi yo ko aba ati ma insha yo ko aba ati ma orojo ni ko si n to fe ko ani pa olorun be ba wo we mi na bo ba se pe we ofo na ni yo ko aba ati ma sokun ni ko si n to fe ko aba ati nse nipa aye abi nipa olorun se ere leyi ogun ni eleyi eko ni eleyi alikiyamato ni olorun ni wa ili izi yi harbu tawkiti arafi ni ti o ma fi fun kan ni ta ma fi juwe asiko izi n to ti koja nu past tense nu nigbati nigba kan ri wa ili nigba kan ri kulna ta so lil malaika fun malaika se n pe to ti koja nu nigba kan ri idha nigba to ba nti o ti sele nu nigba kan ri izi idha nigba to ba idha jaa nasrullah nigba to ba ya taran si olorun ba de o ya to sira won ama izin ta ni to ti koja ni madi idha istiqbalu ni oni future nta koju si ti o ti sele ti izi ba wa ise nbe to je ise past tense bi ka pe qala qala past tense ni ti qala ati izi ba pade yo le yato tori izi past tense ni harfu past tense ni qala filu past tense ni to ba pade idhi qala rabbuka wa idhi qulna past re won yo ni agba yo le yato sugbon ti idhi to ba papo pelu mudoriu izi to se pe past tense ni to wa papo pelu se to je pe future tense ni yo wa pada fun ni past tense amo ko ni lo jina jina to past ati past yun oni idita kulu lillazi an'ama Allahu alayhi wa an'amta alayhi se ri pe ngba tan bi n soro ko jina to gba to lo soro adama lasiko ane Muhammad sallallahu alaihi wasallam so jina to lasiko ane bi adama ko jina to ra wa wa idhi idhi huma fil gari idhi yakulu li sahibihi la tahzan ngba tan bi wokoto sallallahu alaihi wasallam ati gba tan bi adama jesu ewo lo jina ju gba tan bi adama jesu wa id yamkuru bika alladhina kafaru yamkuru asiko ti won dete pelu anabi Muhammad sallallahu alaihi wasallam atati asiko ti shaytanu dete pelu re ewo lo jina ju ta nabi adam ajina ju ti anabi Muhammadu sallallahu alaihi wasallam olorun ni wa id bi quran ti rinu o dara won pupo wa id kulna lil malaika olorun ni gba ta so fun malaika wi pe isjudu li adam e forkale fun adama
ani ilu to da ti laye lolorun ti so qur'an kale ilu to da ti o siru re olorun kul inna ma umirtu an a'buda rabb hadhihi al-baldati alladhi haramaha ba n so ba won eyan pe mo ni te ma sin olorun oba to ni ilu yi oba to se pe oni bona ti ma pe onile oni miangwa bi land ile nu rabb hadhal baiti olorun ni ka ba te wo imi ni landlord mure ko si en to ni imi mo ni sugbon rabb hadhil baldati emi ni mo ni ilu emi ni miangwa emi ni mo ni kingdom ilu yi olorun gaga o pe ko si ilu to ko pe ra mare ko pe ofa mare àmọ́ maka ọlọ́run pè mọ́ra rẹ̀ kò sí ìlú tó wá rí báwọn bẹ́yẹn bá wà ní ẹsẹ̀lẹ̀ ẹ̀ka ń yìí ni kùránì ló wí ọ̀dà kùránì ló wí èyí tí wọ́n èyí tí ẹ̀hán tí wọ́n ṣe pé nímọ̀ kùránì èyí tí wọ́n wí ọgbọ̀n ní ìsìn sẹ́rí lálàfo zamzam àti rukunu àti makam àlàfo òun ni anabi hudu kú sí bẹni wá sí sí àlàfo bẹni wá sí nọ́wù sí àlàfo bẹni wá sí sọ́ọ̀lù sí àlàfo bẹni wá sí ṣùáyù sí ṣe wá rí àkọ́kọ́ ọlẹ̀ pé ọlọ́run ibo nílẹ̀ ti spread káàkiri pé ọlọ́run ní wà ládọ̀bá dàda àríkà dà háhá òun ti ka ilẹ̀ tẹ́lẹ̀ ó gbé kalẹ̀ ó ti kọ́kọ́ da ilẹ̀ ó wá ká ó gbé kalẹ̀ ó wá sẹ̀sẹ̀ sí sánmà ńgbà tó tẹ́ sánmà tán ó wá padà sórí ilẹ̀ dà háhá bí ìgbà tá a fẹ́ tẹ́ ní ọ gángan bí tọ́lọ́run gbé ilẹ̀ lé báyìí ni má kà tẹ́ wọ̀n ó gbé lé báyìí ó wá rúlù ẹsẹ gbé ọtún ó rúlù ẹsẹ gbé òsì ó rúlù ẹsẹ iwájú ó rúlù ẹsẹ yìn ọ̀gángan mọ́kànù. Kùránì bí ẹ bá gbàgbọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ nípa ètò ayé wọn ní center of the heart onímọ́kà ẹ lọ́wọ́ máàpù gbogbo ayé wọn ní center orí ilẹ̀ gbogbo olè ibi tó mi gbà lọ́wọ́ wa ó ju ibi tá a ti ń la títí tá a fi ń kọ́lé yìí lọ ojúbi tá a ti fi ń ṣe sí ilé iṣẹ́ tá a fi ń ṣe ìfàtí lọ ibi tó mi gbà àti ibi tó mi gbà àti ibi tó mi ò gbà ibi tó mi gbà oníjẹ́ ibú ibi tó mi ò gbà oníjẹ́ ọ̀dàn ibi tó mi gbà oníjẹ́ báàrù ibi tó mi ò gbà oníjẹ́ báàrù tá a bá wọ gbogbo ẹ̀ yányá àwọn ọlọ́tún àwọn olóṣè àwọn iwájú àwọn ẹlẹ́yìn sẹ́ńtà gbogbo ilé ayé òní mọ́ka kò ṣe wá ní lọ́la ju gbogbo olú ayé lọ ní à ń pè ní umulkora ìyá gbogbo gbèríko ìyá gbogbo gbèríko bóyá èkó sọ pé àwọn ẹsẹ gbèríko bóyá amẹ́ríkà ti lọ́dọ̀ pé àwọn ẹsẹ gbèríko bóyá india sọ pé àwọn àwa lájú ẹsẹ gbèríko bẹ́ẹ̀ ti wò ó lájú tó bá a bá pe president wa nàìjíríà lónìí àpè kínní olórí oko president amẹ́ríkà olórí oko president london olórí oko ìyá gbogbo olú táwọn ń pè lóko ní umulkora maka ọlọ́ni wàá dínkù náà lè màláìka ìsidúdú lè adam ẹ forúkalẹ̀ fún adama fàṣájà dúú gbogbo wọn forúkalẹ̀ ọlọ́run fi ọlọ́run ní àwọn àfààní káàtọ́bà láwùl màláìka láàdì màṣúra wàláàkì lìyúrí ìṣẹ̀kárájì rúyàtì lìlharakáàtì wàlẹ̀ ìbáàdà wàtàsíbí wàtàkùdíìsì ntí ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ ọlọ́run ò pe màláìka pé mo fẹ́ kẹ́ fún mi ní márùn mo fẹ́ dẹ́dà kìí ṣe ló pè wọ́n sí ó pè wọ́n láti mú jáde kúrò lára wọn wọ́n ń jọra wọn lójú pé bítàdá ọlọ́run òde àwa ti débẹ̀ àwọn màláìka láàrin àbọ̀ ìṣẹ́jú àbí ká pé láàrin àbọ̀ sẹ́kọ̀ndì kò ní pé sẹ́kọ̀ndì ká àbọ̀ sẹ́kọ̀ndì màláìka ó ti gbéra níbi tí ó wà tó bá ṣe pé ìparí sánmà keje ni yóò débẹ̀ tó bá ṣe pé ìparí ilẹ̀ keje ni yóò débẹ̀ tó bá ṣe pé ibi tó mi pin sí ni yóò débẹ̀ tó bá ṣe pé ibi tátẹ́gùn pin sí ni yóò débẹ̀ kálíbi tó òun ti ń yọ ni yóò débẹ̀ kálíbi tó òun ti ń wọ̀ ni yóò débẹ̀ kò sẹ́dá ọlọ́run tọ́lọ́run sí báwọn. Àmàlíkà máa wúra wọn pé àwa ta ni òwà tó a ọlọ́run kan pè ní àlífà lásán ni fún ọlọ́run ọ̀lẹ́sẹ̀ báwọn fún ṣé ìwà wù yẹ àti pàwọn ń ṣe ìbáàdà láyà súnà láhàmà àmàràhùn wẹ̀yàfàlù nà máyù màrún ọlọ́run yan màláìka yìí pé wọ́n yìí tàn lẹ́nu nítorí bá dìkan ṣe náà máa ṣe èyí náà jọ wọn lójú wà tàṣíbíyì wà tàkìdíìsì wà á máa sáfọ̀ mọ́ gbogbo gbogbo aláyé wọn yìí kọ̀ bàrísà wọn yìí pọ̀ pàṣùmọ̀.
won yo ko osupa won yo ko kolenti juju esin to kan gbogbo alaye orin ti won ta ma ko ni subhanallahi wa bihamdihi subhanallahi alazim subhanallahi wa bihamdihi suba elu ko ko wi nta ma wi ni forikale subhanallahi rabbil ala elu ko ko wi laye teyin kan wi ko ni malaika mi ka elu un sin wi dola emi ti mi lo ni mo ti pa ti to tin so kan mi ko pa ti eti kini wa jo won leju olorun wa ni a eyin ti n po ju e ti ni lemeju o wa gbe won o wa gbe won si ki ma won awon afa ni wa gbe won si dede bi won ti ma eda ni isjudu le adam ki a lo forikan le lo forikan le fun adam eyin malaika ki a lo forikan le fun adam isjudu li mustaqbilina wajha adam e forikan le femi olorun ama waju adam mo fe ke wa seria mo fun yin eni te ni o je nkan te ru pe yin le je nkan mo fe se seria fun yin e forikale fe mi olorun ka da mo fo afo dakara di wa ju yin bayi o ya ogun yin forikale ka da mo fo dadi bayi oga ni eyin odaran o o ye eto esu edun orun iwo mo ba n case won ti won o ba ile dun orun ta ba lo gbogi abi won o si n kole won dide je ngbo se eni tin case won lo fi aje won abe n to wa nule eni o wa nule lo fi aje won sadam won kunle fun ni adam ko olon ni won kunle fun ama o gbe won si size won iwa fori kale fun yan awon n ba bo be n gbo lori alabi yusufu na haru lahu sujada olon ni awon eyan yusufu won wo lule fun ti won fori kale fun won ba bo be ti eyan ba se ntodo ma won eyan won wa fori kale fun ba se lu aye nu ko da lai pe n gba asiko rashidi ekini o o gba bọọlu njo kan o ti awon go kan awon abir lo enikan ebo ni ninu bbc awon ni kin lo rashidi ekini si o ni rashidi ekini is god se go ba di o fori kale fun nu rashidi ekini is god go ba di o fori kale fun to an ba bo be n go wada ya asiko anabi muhammad sallallahu alaihi wasallam awon sahabe anabi muhammad wa kiri wa muazu oran lo sham muazu wa ri bi awon ara sham ti won se muslimi tin se pelu awon oga awon ma fori kan le fun ni o wa do wa ni anabi sallallahu alaihi wasallam yi re tu ti awon oga ti mo ri lo apolita awon se fun wo kere pupo onibo ni ama fori kan le fun ara kai law kuntu amartu shay'an li yasjuda li shay'in la amartu mar'ata an tasjuda li zawjiha fa innaha la tuaddi haqqa rabbaha hatta haqqa rabbiha hatta tuaddi haqqa zawjiha hatta law da'aha li nafsihi wa hiya ala ratabi lam tanrahu sallallahu alaihi wasallam oni emi o gboro pa yan lase ko mo fori kale n gboro pa nkan kan yen gan ko fori kale fun nkan kan to ba se ko to fun mi kin pe ki kini kan o fori kale fun kini kan ka o gbani ni ba ti ba ti jibe ko mo fori kale fun ko re nkan to wi olorun yo gbani je o a gbo ni sin to lo n ba ni ka di be kile o to su o gbani ni ba ni ko mo fori kale fun ko re tori pe obinrin o le pa ase oko re mo kọlọn o ma ke pe mo yọda pẹlu to se ati koko ko pa ase oko re mọna to ba pa ase ọlọmọ ọlọmọ pe okay okirun dede ọgba dede oye zakari dede ase kini ka dede e ba mu bairo ti a fi mark n to se e mo bairo to lo fi mark ase oko re to pa mo ni bairo to lo fi mark n to se awa ni ko si bairo ọlọrun o ese to si bairo kò pa àṣẹ ọkọ rẹ máa ṣe ọkọ rẹ tó bá pamọ ní ó di báyìí rò máàkì ṣẹlẹ tó yẹ máa gbé wẹrẹ lọ kò gba máàkì nù. ọlọ́run ni ali muhammad ni sallallahu alaihi wasallam káì ó pọ̀ lórí obìnrin àṣẹ ọkùnrin pọ̀ lórí obìnrin débi wípé kódà tí ọkọ rẹ bá pé ó sì wà lórí àga àrọbí ó wà níbi olórí bẹ́ẹ̀dì tí ń rọbí tí ń gbin kẹ̀yìn ọkọ rẹ wá lóun fẹ́ súnmọ́ èyí gbọ́dọ̀ kọ́ yóò da fún ibẹ̀ ti rẹ́rìn yóò yẹ ẹ kalẹ̀ mo láìkì ẹ̀rí tán rìn o sẹ́rí kùránì kọ́ àwọn gbogbo nǹkan àwọn kò ń la nígbàtí ó ní wàyúngìdú náà ilé kàlùkù sí wáyà kúrú náà mọ̀tá wú
ngbatare bi siwaji bawo yen no suratul isra oni yungiduna ileka ruusi nke yo se bayi to anu o meri ko gbanu sugbon ke yo se bayi se mo pe mo gbanu alabi ni to ba ri mo gbanu alabi so olon ni so ri wa alabi mi sallallahu alaihi wasallam so to ba ko soro fun wa won o gba o ori won so ri bayi se en kon ya wa na won o lagidi won bu erin won o si gba awon dede tolo wi e ri bo se wi to okunrin na laipe bo ti rinu awon sabi lejo kan won lo ba nabi sallallahu alaihi wasallam won ni nahnu aula bi sujudi minka min ashjara wal jamal sharij yesi o to n ja gori kan le fun o ori ni okunrin kan ara oko ni o wa ri ti won pejo ni waju anabi muhammad sallallahu alaihi wasallam o wa ni ya sin o lo ngba tuntun dari bo tun pa e n gbiyanju e ku ole lati gba mo ti lo ani be ni okunrin kan lo fine dada lo kan ta ni ri won o bi eyan da wo bara bi ko mo mo ko ti rami se won pa balugba amo be ba lala re be ba lala baba mi to bi mi ti o ba ri loju aye wa bere e da kun mo ri baba kan fa ori ba baba ba da wi lo ri hun o so fun won ni e sa nabi muhammad sallallahu alaihi wasallam ko ba tin lala re bayi won ni so mo ko n lo ri o di o mo salam be la mo ra nabi loni mo yi so fun yan o ko do ri ko mama anabi sallallahu alaihi wasallam bi tin wo lo kan ni okunrin to wa ma fo lo kan ti ma wa ra se mo le ko ni awon si wa se fun anabi ti wa bi mo e to wa si ni se ni ale wa pe ba won je mi no so ma so mo mi de be oni ka lo o si mo di wa ju anabi sallallahu alaihi wasallam oni won ni anabi ni o anabi ni be ni se o ba ara ogo ti ma se hun won o bi yan da be yan ba ga to se mo de ji ka anabi ni o wa sallallahu alaihi wasallam be yan ba kuru bi aga be wa ju mi de ji ka anabi ni o wa sallallahu alaihi wasallam ko ga ni ga ti o da mo yan ko si kurunkuru ti o da mo yan de bo ba se wa na lejo ma wa o wa se bayi o wa si eyin wa se bayi e ma ara oko won la anabi ni o ni be ni emi o wa ti gba kini kan lo se anabi ni kini igi okan mo fe ko so fun ko wa ko si di ko mbi wa ko wa so fun mi ko ya anabi ni o anabi ni arsaltuka ilaiha mo ran o si lo ba so fun o ni mo ni wa o si dide o lo ba igi hun pe okunrin kan to ni anabi lo to wa nbe won mo ni oga aya tal kiamanu lo ba dide o dodo anabi ku okunrin hun bó ti wá débẹ̀ báyìí anábì wa wo ọkùnrin náà pé bóò ni bó ti wò bá igi náà kan wò anábì kan forí kalẹ̀ sallallahu alayhi wa sallam ó lọ tíra yìí o àmọ́ wà láyìn tí gbọ́gbọ́ ọ pé ó padà sọ gangan bí ó ti kú òkè tó gbàgbọ́ àwọn kan wá bí bí irọ́ ọ̀hún ti gbà anábì ni sọ fún sallallahu alayhi wa sallam ó sì tún sọ fún igi sì tún padà ó dúró gangan bẹ́ẹ̀ ọkùnrin ni ọgbọ wíwèrè ò bá séèyàn anabi ọlọrun ni ọ azili asdudulak dákun tó ọlọrun yọ ń dá fún mi kí n forí kalẹ̀ fún ọ dákun yọ dájé ń forí kalẹ̀ fún ọkùnrin mo ti sàrí fún mo dáran o irú rẹ mo á ṣàṣẹ sí dákun jẹ ń forí kalẹ̀ fún ọ anabi láyàmbá kì í sojú ní ilà lílà kò tọ́ka forí kalẹ̀ fẹ́ nìkan kan fọlọ́run azili akbil yàdá ìka rìjìlẹ̀ ìka dákun yọ̀ dá fún mi kí n kí sí ọwọ́ rẹ kí n fa wọn mi la ẹsẹ̀ rẹ méjèèjì tó fi rìn kí n fa wọn la báyìí àníbi ni òní ó sì la ọwọ́ rẹ àti ẹsẹ̀ rẹ sallallahu alayhi wa sallam àwọn sábẹ́ mu lọ tó arákùnrin kan ń sin rakunmi rakunmi wa yahana ó yàwòrì kan olówó rẹ bá sọ̀rọ̀ kò gbọ́ sẹ́rí rakunmi ó le ju kájá yàwòrì lọ rakunmi burú gan ima síyàn lọ́pọ̀lọ́ ni ẹ tó bá mọ pa arakunmi tí arakunmi bá bínú tó bá se báyìí yóò sí ọpọlọ olówó rẹ kalẹ báyìí tó bá gba aláwùjẹ báyìí orí wọn ó kó lọrùn rẹ ni ó ti wá ya wèrè ó wọn gọ fún tó bá yẹ arakunmi lọ kan wá yóò họ ó wá gbọ pé wọn lànà níbi ìdéhùn ẹ hẹn ó dáa báyìí onílọrọ ọkùnrin yóò jà ó ní kí n ṣe yàn nìkan lọlọrun rántí ó ní gbogbo nǹkan gbogbo ẹ dánilọrun rántí ọba lọ ọba anabi ni kini se onirakun mímí ni o wàláhì ó yà wèrè gan ee bá ń fi ń fi ogun onímọ̀ abá mi fún nǹkan ọ̀gbìn mi lómi ó yà rí o
o ni ma fi ruku o yari o wa fe o ba nba so ani bi ni lo ba npe wa ni ah ogbo ti mo ni alo ya ore oni lo dise mi fun sallallahu alaihi wasallam wa ta di ma ilo kan wa ni ogbo okunrin kan to ni anabi lo oni ko wa odise olon oni ko ara kun mi ba npo wa o ti wa so wa npe to ba fe ho o bi la kun mi ti npo wa ilo na ti ho o wa du re yan anabi won pe so ri baun so ri pe be ori bi yin ba ire bo o se bi were to wa la reju mo sare ni ku mo pe se anabi to gbo ni bo te de bo ti de waju anabi o kan kun le o kan fori kan ni anabi ni sallallahu ah won bo ga re jani oni be ni binu si ni binu si ah o wa ba fun nkan ogbon re o ba fun lomi oni be ni nkan ogbon re o ku olodun ga wa o ba le ku na ni o ku yo so ti on est sorti, Mina. On est venu ici pour sortir. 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 On est venu ici pour o wa lowo ni sorti so na je on go go na yo ma bitiri lara arabi ni ma binu sallallahu alaihi wasallam ma binu so binu ma o ni bele binu ma so wa tele ti yesa sallallahu alaihi wasallam o wa ni wo na oda e si to fi fun lo je to fun lo e wa le olon kan si ni ko yo ri be ni mo mo pe bi o ti pa na ama ngba ti mo wa fe fun lo je si won ebi ti npa won ebi ni o le sun mama oda o ti fo won run bayi yo lo ma sento fe la kun mi an sa bi wa lo ba anabi muhammad sallallahu alaihi wasallam woni nahnu aula bi sujudi laka min ash-shajarati wal jamal ash-shari igi n fori kale fun o nu ginu awa ta lori re pe awa la lo polo ba la kun mi ko da bi o ba ya wori se la kun mi da to yan debi ya kun ra kun mi to ya wori o tun wa mo pe yan la ni o n fori kale da kun anu mo fori kale fun o arabi ni rara e ma fori kale fun la yan ba gi sujudu illa lillah olon ni kan la ma fori kale fun e ko nu latara nabi e ri gugun kan tin fori kale fun bo ba ni e ma fi kale fun mi olon le pe mo yoda emi re kan ma fori kale fun wallahi olon ni binu ama emi ah on to olon olon ni kala emi ateyin a ti ma fori kale fun olon sallallahu alaihi wasallam kini eyun fi wa jo akunle kiyan tori olon to ba wa ni ke ma kun re kiyan won wa ma ni olodun ke la ma wo le fun on ko si hadisi eyo kan bayi laje ta nabi ti ni e ma kun le kiyan ko si hadisi eyo kan bayi ta nabi ti riri eni to kun le ki to wa ni nde se be ni kan ni o be fori kale fun to yari fun yin se bi se na umaru radiyallahu ta'ala ni o ti wa njoko teni kan ti wa pelu re o wa ni wo umaru umaru ni na umaru ni na atẹyin gbogbo jama mo ti wa ni nsin gbogbo nti eyan ba fẹ laye ko bere lẹyin agara tẹ wo yi lam ara illa jannati wan nar o ri nkan kan n wo gbogbo ọmọ na bayi nsin gbogbo ọmọ janna bayi mo ti wa ko si ntẹ tọrọ laye ti o ni sẹ o ye mo bere nkan lọwọ mi ko si ntẹ bere ti o si ti o si dahun ọkùnrin kan didi kan didi wa ni ara oko ni ko sẹni o ri laye gbogbo jama oni dan ba mi o se na mo run la e da kufa te ba re gbajuma ni o wan bere tan ba re ta lo wa ri ba re ri abi ru bere adoju tin wo ni ale mi ni fi le suma mi ale mi baba re o ni abu dabi sallallahu alaihi wasallam o ko ba re nu e omo ko ba mi ajama ni so ko ba re nu lo to na lo ko ba mi nu sẹ́dì náà morúkọ dìde mi tí ń bọ̀ wá ní mansa eré o níwájú wa náà sì fowókún méjèèjì kúnlẹ̀ ọ̀gá dáadáa ọ̀gá tí dojú tọ̀ mẹ́ ẹ̀yìn rẹ̀ ọ̀gá tó ṣe gbẹ̀mẹ́tẹ̀ ọ̀gá tí ò lẹ ọ̀gá tó lọ́n kíyèsí inú rẹ̀ dùn inú rẹ̀ dùn inú rẹ̀ dùn sallallahu alayhi wa sallam ànábì ò pé umaru dìde mọ́kànlẹ̀ fún mi mọ́kànlẹ̀ fún mi dìde kò rí bẹ́ẹ̀ fún nínú àdísì kan ngbà táwọn sàábé ní tí kọ́ránì sọ kalẹ̀ gilata kúrú kalẹ̀ dínà kọ́ọ́lù sẹ̀mínà wà sọ́yìnà
ese en muslimi olorun ke si bayi e wa ru pe ara o ni yuridullahu bikum wal yusra wala yuridu bikum wal usra e son kana la itoro ni ku ke file to je pe general fun e son to lorun ni ke ma se to general fun olorun fe dera fun ku fe nira fun e so fọlọrun elegba e ma tabi kan ton so pe olorun semi na gbo wa so na ma ni se ah gbogbon kan e se ni ke se yan mewa enu ona na gbe gbogbon wa lori kunle آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير انت يا في سوكالينو الو و كون له نبي يكون لاتي فوريكان لتي واجورا وان be ba lo ni kunle won yin mu yan si ki se run lo lohun ni kin ki sa we ni amen o kunle mo bu mo na emi lo wa mo bu yan si baba lo ni kunle po ti fe to ni mo kun baba ragbalagba do thank your key baba romode do thank your key o ba lara re wa idu kunna lil malaikati isjudu li adam olohun ni gbata so fun mo awon malaika ko yen forikale fun adam wa sajadu gbogbo won na forikale pata illa ibilisa isuni kan loko ti o fori bale aba o se rukunkun ta ni ibilisu ojo ti lo to ba dola ati pa quran ji sarakallahu alali azim la tafsir wa olon ba baba ne muhammad sallallahu alaihi wasallam nkan to po anu olon to po olon ba ti se ti jani ati ibrahim radiyallahu ta'ala anhuma ẹjíká ṣe làkọ́ta kùkọ́ ní ìlẹ́gbọ́n àbábá fẹ̀lífà àlékétúkọ́ ẹ̀mí àti àlàáfíà akọ́lọ́kọ́ àbìtàwọn lọ́rẹ̀ yàkọ̀dídá akùn ọ̀sùnkùn bí àǹkúsùnkùn àdéhùn àlẹ́yìn àlékún àdéhùn àlékún bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ فلي أعود رب هذا البيت الذي أنعمه من جوع وآمنهم من خوف أجبت بسم الله كل هو لهم بابا البدوي اللهم كبا بسي عليكم ويونيكم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ونبري ونداك واني أمانا كمي واتن بكي موونا onibere oni ada kun fe fi ese alaye fun wa lori awon ti won ma nde meta inaku nitori wi pe emi na se ni aipe yi won fun mi ni bill ti o po to tobi 7000 ṣugbọn lati ojo ti won ti ba mi tun se kaadi ti mo nlo oju 2000 lo oju 2000 lo ma ẹdá kun ẹsẹ àlàyé ní ẹkúnrẹrẹ ọpọlọpọ àwọn èèyàn ni wọn ti wà nínú kí ní tí wọn ṣe sẹrẹrẹ nígbà tó sọ ní wípé àjọ ní nàìjíríà ni. bábá dé sípè lọ́dọ̀ wáyé sí ọmọ àpò ìpè náà ni sẹrẹrẹ yìí bíjọba ò bá dá ẹnìkan àwọn akáìsìn fún kí aláìsàn àwọn olùbà àmújọba ẹjẹ sì ti àpò pé ẹ wá fi wọn lẹ kí wọn mọ sí bálabàlà kí wọn tọjú wa ẹsẹ kanada wani ọlọrun táwọn bá pààrọ rẹ ọwọ kalu pààrọ rẹ nítorí wípé wọn mú ọ náà nù dédé bá a ti lè sìn ẹjẹ mọ àwa náà ṣe dédé bá a ti mọ dédé bá a náà ti tó àwa náà ṣe dédé bá a ti tó nítorí wípé ẹnìkan mọ ẹnìkan nù. ẹja fi wọn lẹ fún wọn yẹn wá jẹ dédé owó tá a máa fi ra káàdì nẹpa ọlọrun fún wa àti pé ìyàwó rẹ ló ṣàdúrà ọlọrun dákun káì mọ́jú owó káàdì wọn fa wọn la pé ìsìnkẹ fúnjọba torí ìjọba zilu sultan kazilila sẹ́dínà àlínì bòjì ìjọba ó dàbí ju bòjì ọlọ́run ni o bòjì wọn bòjì ìjọba ara bòjì ìjọba ni fúwọ́n ẹni fún kọrin títí ara bòjì ìjọba ni pẹ̀tró ara bòjì ìjọba ni
Million,
to ba fun ko won ba si ire lo to ba ya bi diwo ile o ka lo lasan ni parawo iwo bi ba bo ron ya ba ile lo eni to fe ron ya laye yo disappoint yo ya owo kan lo ku si yo ya won ma to ya ku to dadan ni o fe pa lo pa ko fe pa lo fe yo ba islam awon pe oku fe ron ah to ba lo lo na ya o nta wu ba o kan to ninu se bi te ba o ba ti won si isiku muslimi yo yugu ya ba ah awu se ni mo do gba yi wo mo de ta mo to ga wo mu mo to wa ti ke je o tun denge bayi mo de ta yin ni bebe lu mo fun won bayi bayi ah ti o to denge so ni en ti o face yi ba deli ba o lo sa mo o ko si o glass e lo si ya bayi mo to fa mo ko lo lo si ni mo yan mo ko lo si bayi awo ko muslimi yi ta tu si e wo e lo wa cha mo baba ko ku li pe me ba re e ho i wa la da gba e tu ba se ho e wo te le mi u ko e so la ti o ti na ti se da de sare ti mole ti da de sare e so i mole i bi ka de ti pe i mole ja de sare da ti se ti muslimi e le ko pe i mole ja de sare e ne ka a fi ti muslimi ko ti se wo si wa de si fun ko lo ti ni be wa to no àwọn kí lè ti rí nìkan ní kàbíyàn yẹn ilé ọkọjá àrùn ọjọ ọrùn làákà yìí wọn náà bá ti ṣe pẹlú ìyá yín ìyẹn mí ní kò ní rà tó ta àmọ ẹ lọ gbogbo sàárẹ ọkọọdẹ apáta ìyẹn mí kan wà lọnà olùkọsí wọn ní àṣekọsí náà fi gbé òkú àdúgbòsí náà wọn kàn kó sì rúkọ náà wọn kàn kékeré náà wọn ní ẹgbẹ gbogbo ìyá rẹ òkè ọyà yìí kan wọn ṣe ìsìnkú ni wọn ní ìsìn oni ko si ti o ku anu re gangan oni ko lo wa ti ni ah yi ma ka ni e yo wa ka ni pe ah awuzu billah ti ma nu so yo yo ah ko lo wa ti ni a pe ni yo pe wa ti ku sa ko yo da bi yo si ka do be ka me pa so lo be pa ro ni yo pa ipo si lo be ka ni ipo ju lo be lo ni esu na mara ni àti wàá gbọ́ orí láyé èé wọ́n bá tí wọ́n wú òkú kan tí ìṣòkò mùsùlùmí láwọn tí mùsùlùmí làwọn fi wá ìṣòkò sí ìṣòkò wa ẹ ti máa dáná lókòsí pé wọ́n pè òkú ẹ láti wọ́n fẹ́ lo owó sí ẹgbẹ́ wa ìyá ìgbé ẹ gbogbo bí wẹ́rẹ́ èé sí ó ti ra òkú mùsùlùmí la kọ́ pẹ́ nìkan fẹ́ wú ẹ rí fọ́tò rẹ̀ ní kánò àtọwọ́ àtòlùrẹ́ ẹ rí wu rẹ níwò ni ẹ rí ìṣẹlẹ wọ ẹ rí ìwò lóyìn ẹ rán òkú káàkiri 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 ẹ má dáhùn ọlọmọdé àṣìbí ọyá. onígbèrè ní ẹdá kan kí ni a máa wí tí a bá ṣe sùúrù àdúrà ni. ẹgbà wọn kan ní káwọn sọ pé sùwárọ bí àlàáfíà tá a máa wí lónìí wọn ọ̀ká sì ní káwọn sọ pé sàjẹ́rẹ̀ wà jí ilé ẹ̀dẹ́ ọ̀fọ̀lọ́pọ̀ ṣàkóṣàkó àwọn ọgbọ̀nsọ̀rọ̀ ọgbẹ̀ àwọn ìlú ọkùnrin wá ti bá dàbà ká lọ àrùn àṣàrùn káàkì káwọn ọgbẹ̀ àwọn ọkùnrin kan rẹ̀ tàbá wí dáhùn bó bá wù ọ́ bọ̀ wá wí bá pẹ̀lú mọ́sọ̀ tí tọ́ bá forí kan lẹ́gbà tó ṣe tìlá yọ́n sí ẹ̀dọ̀ ti ká àdá ayáta oúnjẹ sàṣẹ láti lọ ẹ̀ lórí ìfọ̀rí kalẹ̀ sọ̀tọ̀ ọlọ́run sáyẹ̀nsì tí wọ́n ti sáyẹ̀nsì adájí jíjẹ wọn ò ní ètò ọ̀rọ̀ nta lẹ́bi wí ni wípé sọ̀rọ̀ àrọ̀sọ̀rọ̀ ọlọ́run sọ fún wípé wọ́n ń ṣàgbára owó dìgbì amos aláti àbẹ́tò abdọ́lù mọ́ọ́kútì àbí kó ṣe àti káà òkun ló bá bá alẹ́ tójúkó máa tọrọ nǹkan rọ̀ mí lọ mo ti ń fún ká ó ju ti àwọn dá ń tọrọ nǹkan tó sì rí òkè lórí ìfọ̀rọ̀kànlẹ̀ lọ. báyọ̀ ti mímu sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ sọ̀rọ̀. ẹ̀rọ náà yóò rí kí ni a máa wí tí a bá ṣe ṣùgbọ́n ṣùgbọ́n. láàrin mi ra ohun tọrọ máa ṣe ìtọ́jú fún wáyé rárá àfọ́nbí tọ́ ọba foríkalẹ̀ pé ọlọ́run kò dúpẹ́ owó tọ́ foríkalẹ̀ báyìí tọ́ ọba ti tọ́ ọ̀fẹ́ fọ kò ní ìdí pé kí búláàdà kò ní ìdí oúnjẹ lọ sàlọ̀ rárá bí wọ́n ti ṣe báyìí foríkalẹ̀ ọlọ́run pa kó ọ̀wẹ́ pa. ẹ̀rọ ọlọ́run wọn ni kí ẹ sọ́dọ̀ àfihàn mọ́lá muhammed maruf ti ń bẹ ní
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.